Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojúlọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn ó lárinrin, sinimá yìí làmìlaka, sinimá yìí gbàkọgbì. A pe orúkọ sinimá yìí ní Àníkẹ́ Ọmọ Àgbà. Àníkẹ́ Ọmọ Àgbà. Àníkẹ́ Ọmọ Àgbà jẹ́ sinimá kan tó jẹ́ eré àgbéléwò. Àníkẹ́ jẹ́ sinimá kan tó ládùn lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tẹ́ ti wo apá kìíní, apá kejì Àníkẹ́ Ọmọ Àgbà ó ti ń bọ̀ lọ́nà. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè rí sinimá apá kejì yìí wò nígbàkigbà tí ó bá jáde. Ẹ̀yin olólùfẹ́ sinimá yìí ẹ má ṣàì gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa wò nígbàkigbà tí a bá fi sinimá ránṣẹ́ síwájú. Ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Èmi tí ń tòótọ́ orúkọ mi ò yí padà, ọmọ aláyọ̀. Ẹ ṣé, ó dàbọ̀, ó dìgbà kan náà.